ile ni wahala nuju ohun je ni o wa me o e ti pe omo kamilion be we lo kole se teyan ba ti da ti se wahala ju owo lo ju salary lo abi ju kin lo owo nje lasan ni omo ri o ko to ka le nbe yo pe o be ba gbo so ra re ko sa dua si o eyin yen wa ah ewe kan be ta baba wa pe ni ewe alupaida alupaida parada won tun pe ewe kan ni ewe owon owon pabida ko so bi dire o di ewe meji baba ewe mejeji yi agun e ri pe asise kan nijo kan ta nsi lo bayi to je pe elede la elede didi elede la eyun ni ba o ko ta so elede ki je kara o ni ara o mo de gbugbe to ba lu nbe ni se nla lohun na bi eleyi ya so ina ni ita fe elede o didi elede se eje elede ti baba ti kan eyun le lo to eleyi o si la npa eje si ti mo soro bayi ohun la npa eje kankan si ewe alupa ida la lo ri wa iba se tutu le yan ri ki ba se gbigbe ati ewe owon owon pabida ko so bi dire in wa so ise ti kini yin se a npe ewe kan na ni ewe sawori pepe sugbon da ju ko yan je sawori pepe ti o je ojo ati ewe tagiri ogun tan o fi baba to mi bura ti yan ba gun ose lapo mo a le seri eni ti o fe lo nkan dudu to ni yan ti ko awon eyan wa laya je gẹgẹ bi ko a da esin papo ma sa won ni e ma lo nkan dudu o be lo mi la mu won o mo pe ru ose yi nkan ni ma lo nkan dudu oun ni o je nkan dudu o sise o lo je nkan funfun o sise sugbon ka ko igbagbo awe eyan wa sapo ka fi ba won soro nitori pe a fe ke nkan kan mo ni lari to ba ti je iran yoruba ani ki yan ro iran yoruba o yo kuro ninu ose ati wahala ati se ati nu e lo ka mole e won gbodo rin ajo lo ra nkan nkan o ti lo gbogun ti won e lo sa won lada e ma sa won lomo e ma ba won lobirin lopo lagidi ki yoruba o bo nbe iran yoruba ki se ru mo ewe sawori pe tojo lo da nbe ta ba wa ri sawori pe tojo na a le lo tutu ko ma je gbigbe ju a wa gun meteta papo ba ti ma nsere en ba fe lo nkan funfun ose.